sheruwe to munye temi ni wa fi jofe to de ma fi kokon temi ni wa fi jofe to de ma fi kokon o le sarabi soro enu e wa mo pe mi o gbopo iya nkan la alagbeke ani tan ye ta lo ni tan to n be soro be yen ohun ti mo n gbe ko gbadọ ri be o to ba fe ki n para mi si e lorun o. Mi omo ni tohun ori o mo fa la un bura gogo bo se nsoro afi bi wi pe assalamu alaikum ki to wale pe se ni be o da mi lo la be suna be o so fu mi la ye bi ma gba lorun wa assalamu alaikum wa rahmatullahi so fi atulon beru olohun ire abirin kilode to be dale mi ru laise lairo o da mi loju mi o mo e mi o pade eri pada lohun iyawo mi iranse isu ni pada lohun aya mi mi o mo ri o alaki mo folohun be yin e se suru e ma se ko si lenu e ma da yeru ma lo gboju fe ni eleni ka ma niye ase wa ni ka to npe nu eyan to npe laida o ti ba gbegbe ni ale kusi to lejo si ni se bojo kan lo lohun amu eran ti wi pe ajo gbogbo sha ni tole ajo kan to lohun o ajo gbogbo sha ni tole ajo kan to lohun anti e ma soro yin lo e so bo se je e so tenu yin ko sento mamu yin si bi won fe bi won de ko bi won fe bi won de ko agbeke ma so tenu mi awọ mi re funfun nene o eje jeje ni mo joko ni ba le yin lo ba denu ife ko mi bi odun meji sayin ni o bi mo se bu ti mo foju le ko ti e mora o sa lorun isu mi la paro ohun ma ku si o sa lorun isu mi la paro ohun ma ku si bo se nfo lohun ba no bi lo tun bura mi o paro mo oun lo joko yen
iru eleni ni wo wa leleyi olohun abi se bodo mi ni kun wa bi mo ba yo bi mi oyo emi ni mo mo mi o meni iri abi ah o ma le soro o ma soro laduru bi mo se fini tan bobo so le se bayi abo kuro mo ni ohun ni o le soro yi oda let's wait and see. Kiki da lo bo ko parale aja kiki o ko pe rona je ni mo joko ki je bi ejo ire wo le yo ilayo olohun ba akobada ba le yo olohun la mi ni be o akobada ba le yo olohun la mi ni be o akobada ba le yo olohun la mi ni be akobada ba le yo olohun la mi ni be o Egbona ta ni mo se ti o le fori di mi o. Akobada ba le yo olohun la mi ni be o. Iyawo mi woju mi o ye ko gba mi gbo o. Akobada ba le yo olohun la mi ni be o. Esu lo mobirin yi mo se da lohun. Akobada ba le yo olohun la mi ni be o. Emi kan lo wa lokun ta fa sinu imole. Akobada ba le yo olohun la mi ni be o. Lati jo din di be mi o mobirin o. Akobada ba le yo olohun la mi ni be o. O fa Olohun pura ro lo pa gba mi gbo o. Akobada ba le yo olohun la mi ni be o. Gangan ma loja ohun ni mo fe test yen gangan loja ohun ni mo fe to le tu mi zile lo le fo mi mo omi bona to da po mo tutu cheri gari to ti da serupo tati nikan lo le awon lo ton eni agbeta eni ko tamba eyan mi lo lo fe video eyan mi lo lo fe video Eyan mi lo lo fe video o. Alaja mi na salamu aleki o. Mo to jo meta mo kan ni ki eni o. Omo un ko pe lawon alajo. Awo de ni se sade nbu aje o. Aleku salamu alafia la. O ko ja bada adupe fala o. Eyan un ko pe lawon family. Bawo de ni se se ko si wa. Alaja mi na kini un to nsele o salaye e fun mi ohun eri ba ko dolu pupo o ori momo e tinu e bandu mo si tun mo e bodun ni dakejo mo folo n be so un ton da mu e o wa mi na dakun mu ni o salaye e fun mi ma wo ni ti e sa o ti ore mi aye da si lo won tun ko ni ka bi se fori se parun se papa ti mo gbe lori ti mo tun beri eje ah o beru olohun o foju ife mi gbole o beru olohun o foju ife mi gbole prisi eni kan lo wa ni daji owuro yi pelu oyun osu merin ni ku olori daju to so pe toko mi ni pelu ari to daju lai si emeji sogbe to yun ofun mi so mo todun mi ju olohun karu ko gbogun ko gba wa so lara oko mi lo so O ma se amina tu mo ma ba e kentun o ah o ma se amina tu mo ma ba e kentun o eni lori oni fila loro to wa nile yin sugbon ka ma fe jo se gbese ti lo so sin pita na ah lati lo sayewo so ti so pe be na lori amina e o ba lo sayewo ka le mo bi toro nlo ati lo hospital doctor yen ni ki a wa gba result lola sugbon sa o ti ope to ba lo je be lasan ha fo yan mu ero aba eko igba yen la to mo ru eda ti mo je
wo sha ma wori sugba jugbo gbo elu amina se suru o iwo ni mo ni lati be ko seni ti o kinri meni abon polygamous mo fe ko gbo mi dada ko ma sokunrin na laye ti o la le bu ti won sore yi to sele dakun gba pe ka dara re ni sama dupe ti e ko si bi ti omo si laye lo mu mi ran ti okunrin kan to nsoro e kiri won lo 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 won tun lo ni yawo gidi to ti owo ati awo gidi to de ni eni yi o mo yi omo kan ma lo tun fun loyun Mr. Damilola Rashidi ola oni pekun loruko to nje ore mi ma sira elese ba folohun sa moju kuro fun bale re mu folohun be ah mu folohun be o ma tori e seun ti o da duro ta lo pe yen na ta lo pe yen na oni ta lo pe yen na Damilola Rashidi ola oni pekun eye meji ki ndasa oruko oko mi ni e oko mi lo soro re to fi dalale o eh o akunrin olorun to ba ri nile bo se un se bi eni pe won okura mo ni wo ko ti e dola na ki ngbe si ayewo da lo se to ba dola walai o ma gba o ma gba o walai o ma gba o se wa ri pokunrin olorun ah se mi o ti dale oni leru bayi ah amina ki isoko eleni ti mo nso ah that remind me mo ranti olori oko loruko eni ti mo nso yen je ki isoko ti e ide ba ni ka ye ri gbogbo nkan ti la koko ide ba ni ka ye ri o gbogbo nkan ti la koko ona bayo loku ta ma wa si ide ba ni ka ye ri o Kide ba ni ka ye ri o, gbogbo nkan ti la koko, ona ba yo loku ta ma wa si, iro nu sọ gbese ọrẹ mi, ka ibo nu to n ti n se ni, awọn ti ra dọwo iba ti sele si ri, wọn sọ pe ka ma se sa fun ọ, bi ki se pe ka embrace wọn ni, ati pe to ma sele si ọ, to si tẹle gbogbo instruction ta ba fun. Advice in kilo dokita to ba n lo gbogbo ogun ti dokita o ba ni ko ma lo dara dara iru eni be le pe laye ju ba se lero lo ki de ba ni ka ye ri o gbogbo nkan ti la koko ki de ba ni ka ye ye ri iba gbogbo nkan ti la koko ona ba yo loku ta ma wa si ide ba ni ka ye ri o gbogbo nkan ti la koko ide ba ni ka ye ri gbogbo nkan ti la koko ona ba yo loku ta ma wa si dokita kilen try lati so gbogbo asamo te n pa ko fibi kankan emi e ma fun wa ni godidi san bakata para bayi la si tan bo ba ti yin lenu ti di ta mo di e ma fi dudu pe funfun e ma fi funfun pe dudu bo ba ti ri ni e so fun wa oga dokita si ayewo toko yawo re positive lo gbe wa o ti yin ni iyawo ti e je negative kayefi nla le je o fe toju su mi bo se ri be lab meta ototo atona meta ototo la gbe lo lati lo se ayewo na wo to si je wi pe esi gbogbo won o yato na sira won nkan na lo je o kayefi re sugbon e gbin yanju ke pa ronu si pe ma logun yin dede instruction re o e tele e ide ba ni ka ye ri o gbogbo nkan ti la koko iba ide ba ni ka ye ri o baba ide gbogbo nkan ti la koko ona abayo loku ka ma wa si ide ba ni ka ye ri o gbogbo nkan ti la koko ide ba ni ka ye ri gbogbo nkan ti la koko ona abayo loku ta ma wa si ilaye olohun jowo ilaye olohun jowo lakun tumi sile ninu gbekun ti mo wa yi o
kuku ri mi ta pe mi ogin so ni se ku se iloye olohun jowo ta kutu mi sile ninu pe ku ti mo wa yi o kuku ri mi ta pe mi ogin so ni se ku se alawuro bi jowo arinu ro deniye ko si foro ma diye lawo di oke o ma o ma mi o ma mi o ma mi o ma mi mi mo ni ta ki wa layi ama tun bi layi paro di tun bi layi alake si ma bi o ma pe lati jo ti mo ti da laya nile mi o ki wo iwo mi o se lo mi ran laso wo deyin iyawo mi abeke to ba je lo titan to ba je lo dodo foju o titan ja iyawo mi o le mo parun ti won ni mo ni pana mi ran lo ba wa iloye olohun jowo da kutu mi sile ninu pe ku ti mo wa yi o kuku ri mi to pe mi o ki so ni se ku se iwade wa ti gbagbe biro lo fogun odun ijokan ijokan ododo wa le ba o ma se ewa ya ti mo be to ko ti o gba mi gbon mo so ye ka ni gi loko ka de mo mi so eni ti a gba mi gbon mo fo olohun bura o to fa na bi seri mi o ki se shoki shoki mi o ki so ni ranu jo mi o ki ja po kirin tori pe ko le re fa ki se pe ko ki wu mi a tu bo tan ni ko ni ẹrù ọlọ́run tó ń bà mí àtọ̀rọ̀ ànábì tó sọ pé ó ìjìyà ń bẹ fóònù ìṣìná àdìyà láyé ń bí àtúnjẹ ní ọ̀run àfi tó bá tú bá kó tó jáde láyé. ìrọ̀lẹ́ ń bá bọ́dọ̀ ní ṣọ́kí o oníranu ṣojú ẹ̀dẹ̀ ti já oṣù agbèrè ó fi kú bá ayé ẹ̀ ṣe bọ́lá nùkan ni ó jẹ́ bí tèmi ó gbé. gbogbo nǹkan yọ lọ́hún gbogbo nǹkan yọ lọ́hún jẹ̀dá lọ bí bá wíwí tó lò gba mí gbọ́hún bí fọ́fọ́fọ́ tún ní ẹ̀yẹ́ mi ló kù arínúròde ọba aláwùbàdì sólíjà lálẹ́ akúkú fọ̀ mí mọ́. wá bá sí wàhálà gbogbo tí òjò rẹ lójú yẹ àti bí àti bí tèmi ìyàwó rẹ tí òjò rẹ lójú tó fi ń wò tó lọ àwa ṣe tèmi kò lè mọ bó ṣe ń. àlejò ńlá ṣá ni mo báyìí o nǹkan ńlá ló yẹ kí n fi ṣe é lálejò o kí ló fẹ́ jẹ́ kí ló fẹ́ mu ọmọ táyé bí. gbogbo nǹkan tó bá ti ní nílé máa fi fẹ́ jẹ́ o máa fi fẹ́ jẹ́ ó ti ẹ̀ pa mí lẹ́rìn-ín bí wọ́n tó jẹ́ pé bá jẹ́ lọ nìyẹn bí n bá wá sọ pé mo fẹ́ kí yan àṣà ọtí ọpẹ tó lè gùn yan yẹn fẹ́ mi. táyé bí tútọ́ ẹ dànù bó jẹ́ ti yan gungun pàdóyà ń bẹ nílé ó ń bẹ nínú sọ mi bó sì jẹ́ yan gungun mo lè torí ẹ lọ rodó. àwàdà ẹ̀kọ́ púpọ̀ àṣà ọtí ọpẹ omi jọ mi lọ kò sígbà kan tí mo bá wà lẹ́gbẹ́ rẹ kò ní wù mí kí n lọlé mọ́ nítorí pé bọ́lá dẹ́rìn kò ṣonú àṣà ọtí ọpẹ ohunkóhun tó bá fi fún mi má fi fẹ́ gbà má fi fẹ́ jẹ́ ìyẹn nílé rẹ̀. bóyá àjíyá mi náà tu ọmọ táyé bí má jẹ́ ń fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀ ọmọ táyé bí ọ̀rọ̀ wa tọkọ rẹ níbo lẹ bàdé sọ̀rọ̀ wa tọkọ rẹ ṣó ti níyanjú. ọ̀rọ̀ wa tọkọ rẹ ṣó ti níyanjú. sọ fún mi kí n gbọ́ ẹni tí a gé lórí tí ń ṣẹnu wúyẹ́ kí n lọ tún kù lẹ́nu ẹ̀ àrùn tí ó gbóògùn rárá tí ó dẹ̀ gbẹ́bẹ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀ kí ló bẹ́ kí n ṣe ó kọjú sí mi mọ́ta ó kẹ́yìn sí mi mọ́ta èmi ò ní fàyè lẹ̀ mo dẹ́rọ mi pa
laarin yin abi ara o inbere taye bi so fun mi mo se bonje tin be foju sha ni ko ran baby ba n pa nu eni ta fun lo nje be ti ba ko ti o rorogbo eti ohun ledi onje eti jide ni oro to re wa o sara re o kinbere ni abi bawo lo je pare ba bere sani bawo lo se o nse ma so pe bere mi po ju anu e lo se mi o soro wa toko re shoti ni ojo o shoti ni ojo kini kan lokan ti mo fe koye e o mo ni kini kan lokan ti mo fe ko mo o agbekele ni ki pe dalebi bawo lo fe se ida taye bi so fun mi abo mo pe to ba peju a ma mu ni roni o kan ni to ba peju o n fa cancer eyi gbon lu mu mi ki n fe se ru okan mi iyawo le ti o je ni je mo ti ma wi pe mo ni fe taye bi pe mo ni fe pe mo ni fe fere wa lokan mi o ibi a fe gbin bisi o la le ru ni be je ka ma se fe poko mi o ni so fe nikan je ka ma se fe poko mi o ni so fe nikan mo fo olohun bura si a mo ni fe re taye bi ati wigbe ta lokunrin to gbe wa le ibi mori ki ti ma bo kini ti ye na se ti ye ki se temi ki lo ti ri to n ta e lara oko jabele kekere lori ogbe ni to fara e bale ma se ra ye lese temi na mo wa digba iko le lowo eni tori ese aimo di lasan o ti gbagbe pe for better for worse la jo so iji fe ma lo ja iya labege jowo un ma je ka gba ko pe wa lo jowo un ma je ka gba ko pe wa lo ilera loro dokita mu tun ti de lati wa sae o nipa alafia mi gege ba se mo pe toju lara nfe gege ba se mo doctor gege ba se mo pe toju lara nfe o gege ba se mo pe toju lara nfe ero e dara ibi sosoro magun mi loju ye fun lokere o ero e dara Ishoshoro, magumi loju ye fun lokere Otitoro, opo lo lero Pe ba o ra re, a o ri dokita o Shugban beko o, ba sa o ti shugban beko o Turo jokban iyon o, onpo mi si le ni Kungbe to te ni, oba to ni wa Ma fa nu se wa ni le du ni yon o Ero e dara Ishoshoro Magumi loju ye fun lokere Asha ti o da ni Fomo adulawo Eba Asha da ni Fomo adulawo Ani se o je o Ama sha jeun Ani se o je o Ama sha osho Ani se o je o Ama sha tegbe Ni o fi lasiko Isimi funra e o Opo ye mi Den sha ye o To ba wa fun e Ero e dara
ero e dara ki sosoro magun mi loju ye fun lokere aya ayewo eje sugar yen o bo seri o da o eba eje sugar yen o bo seri o da sugbon ifunpa ega ore kilo aro high blood pressure lo moju to yen ko ma ronu mo lo gboro nu ti kemile bagun o ero e dara ero e dara ero e dara ero e dara ki sosoro magun mi loju ye fun lokere o Oh mama seun gidi oh mama seun gidi oh mama seun gidi oh mama seun gidi so ti abi odo ore mi oh mama seun gidi ko ti e tope rara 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 awa fun ra wa na ni alaun ni ka dupe fun awa fun ra wa na ni alaun ni ka dupe fun awu lo fun ra wa ni ore meji ton jo nse awu lo fun ra wa ni ore meji ton jo nse tata o ni yara wa je alaun ni ka dupe fun igba ta o ni yara wa je alaun ni ka dupe fun ko ti e tope rara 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 awa fun ra wa na ni alaun ni ka dupe fun awa fun ra wa Eni ba mo yi obi ni jawele lori emi mo yi wura ma gbe bi eyin ko Olorun ma se mi bi apa tajura sigo Olorun ma se bi loponu ta so wura so ni tiki ba se pe oni un ma menu de bi oro fife tiki ba se pe o taye bi tiki ba se pe Tiki ba se pe oni un ma menu debi oro fife mo o mi o mo ti mo le fife we lokan mi boyo Olorun ti o mu wa ki o to loko mo fo Olorun bura wa lai emi ni ba fe rin ba toju e aminotu omo taye bi eni ba mo yura la jawele lori emi mo yura ma gbe bi eyin ko Olorun ma se emi bi apa tajura si gbo ko Olorun ma se bi lokodu aso wura so ni Happy birthday, all of joy be your yao. Emi e won se pupo odun laye ninu idera pelu owo nla. Emi e won se pupo odun laye o ninu idera pelu fokan bale. Bobo ide wa wa kerin sha. Bo lo se mo pe ni ni birthday mi. Emi ti mo jo lojo bi gan mi ran ti pe ni ni day mi. Ah, o ga o. He's a nice guy. Abi bawon. Oun no de wa okay o. Auzubillah na shetan rojin. Olorun ma mu wa. Amina ki lo se eto ohun bi o. Oko ma lorin mi bale mi o. Ki lo ohun to je to fa faya ririn fun eno. O ti aye mi o ma tun se mi bi oyi o. Nobody better call us or see Vita now. Tabanda King, she be Kadeko. Ale Masara, Kodenu, Okomi. Tori Betty, Nisi, Eosi, Joko, Sibe, Gidigan. Eure mi, o long, o shoma ya, Agunton. Agunton, ti eloni ya, o bidudu. Hospita ya, o, ayami ya, la beke, o. Motiba, motiba, la di sa. Mr. Lucky be a man quabo. I shall you to live as he does between you. I get a lie in first who go. Who lies that, Mr. Moon in you? Eleven to your water loading you. O shashe bere e won e gigun ni patient to your doctor loading you ko fe ri won so nkan ra eje ni to ba ti eje pe e ri nkan binu suru ni eje po ki ma se ja o sugbon ka ma foro le soro mi mo congratulations iyawo yin ti loyun o Congratulations, iyawo yin ti loyun. Congratulations, iyawo yin ti ferapo. Congratulations, iyawo yin ti loyun. Oh, UK.